ilé aṣòfin àgbà kejì ní Àbújá wọ́n ní ọ̀kan gbòógì nínú àwọn aṣòfin tí ó di kámpù àbí tó defect ní èdè Gẹ̀ẹ́sì ó ní honourable member tó ń ṣojú ẹkùn ìdìbò Etí Ọ̀sà ìyẹn ní Federal Constituency House of Rep Etí Ọ̀sà Constituency honourable Thaddeus Atta tó ọjọ́ ẹgbẹ́ òṣèlú Labour Party ó ti fẹ́ gbé Labour Party ilẹ̀ báyìí lọ sínú ẹgbẹ́ òṣèlú ADC African Democratic Congress láti Èkó ni wọ́n ti ń ṣojú ní Etí Ọ̀sà bákan náà ní tẹ àwọn ẹgbẹ́ òṣèlú PDP kan àwọn ẹgbẹ́ òṣèlú PDP márùn-ún làwọn náà fi ẹgbẹ́ PDP ilẹ̀ ó di wọ̀ nínú ẹgbẹ́ ADC bẹ́ẹ̀ sì tún ni àtúrí àwọn kan tí wọ́n kúrò nù ẹgbẹ́ òṣèlú PDP ó di wọ̀ nínú APC boníkálùkù wọn bí wọ́n ti ṣe nù lọ́tọ̀ọ̀tọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun Mudashiru Alani Adétúnjí Olúsọjí gbogbo wọn ni wọ́n fi ẹgbẹ́ PDP ilẹ̀ ó di wọ̀ nínú ẹgbẹ́ òṣèlú àkọọ̀dù ni àwọn gbà lọ ní títí wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bámbámbáhùn ẹ máa gbọ́ gbogbo wúlẹ̀wúlẹ̀ ń tó kù ẹ̀ nínú àkójọpọ̀ òròyìn wa tí ń bọ̀ wá láago 6 àti láago 6 àbọ̀ àwa kàn ní káàrọ̀ àfihàn òsè fàrà wọlé sórí ètò Sabenko lọ́jọ́ tòní ni ǹjẹ́ bí a ti ṣe wá máa tẹsẹ̀ bọ́nú ẹ̀ tán lórí ràbájì gan ẹjẹ́ ń gbé àlejò wa ọ̀kan pàtàkì inú àwọn lámẹ̀ẹ́tò àwùjọ tí a máa gbọ́ gbóná nǹkan bíi méjì lọ́rọ̀ lẹ́nu wọn lórí ètò Sabenko Barrister Stephen Abọ́lájí Ọ̀kọ́yà aráalé aráàlú ń retí wa bẹ́ẹ̀ a sì ti dé ẹjẹ́ kí wọn wípé wọn kò dédé àkókò yìí. Yes, gbogbo ọmọ Nàìjíríà ní tilẹ̀ tókò all over the whole world níbikíbi tí ẹ bá wà ní wákàtí ọ̀wọ̀ yìí tí ẹ ń tẹ́tí sí wa ẹ kúrò lẹ́wọ̀ ọ̀sán lẹ́wà whichever time tẹ́ bá wà. ẹ kú dédé àkókò yìí. ẹ kú dédé àsìkò tí a wà yìí o. bẹ́ẹ̀ni. kí Elédùmarè kan wà pẹ̀lú wa o. àṣẹ Èdùmàrè. kí wọ́n fún wa ṣe nírọ̀lẹ́ yìí. àṣẹ Èdùmàrè. ibi tí mo ti fẹ́ jẹ́ amọ̀ ní pápápá àtẹ̀gùn àbáwọ̀ orí ètò Sabenko lọ́jọ́ tóní. Àtíkù Abubakar ló sọ̀rọ̀ ominú ti ń kọ wọ́n ohun mìíràn tí orin Síkírù Àyìndé Barrister tó ní ominú ń kọ mí ẹ̀rù ń bà mí ọ̀rọ̀ Nàìjíríà ẹja fi yòókù lẹ̀ ominú ń kọ Alhaji Àtíkù Abubakar nípa ètò ìdìbò 2027 pé àwọn tí wọ́n wà ní collation center sẹ́mi pé ọ̀tọ̀ nípa àwọn èèyàn ti dìbò tán ọ̀tọ̀ ní pé wọ́n ti wá kó èsì ìbò ń dé àwọn collation center níbi tí wọ́n ti wò ó fún pé eléyìí ló tẹ̀wọ̀n ju ibi tá a ti kéde ẹ̀ pé kó má jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n ti máa lo fọmúlà gbé tipex lé lórí kọ́ tuntun pé ẹ̀rù collation center ń bá àwọn ahead of 2027 election. ẹ jẹ́ àṣà wò ní àkọ́kọ́ ìròyìn náà. ẹ ṣeun alàgbà Sodiq ẹ kúrọ̀lẹ́ everyone listening to us ẹ kúrọ̀lẹ́ lẹ́ẹ̀kan sí. tí alàgbà Àtíkù tí ó bá sọ pé ẹ̀rù collation center ó ń bá òun ó rí sọ lọ́pọ̀lọpọ̀. ọ̀rọ̀ tí wọ́n rí sọ ni. ọ̀rọ̀ tó rí sọ nítorí pé àwọn àgbàlagbà wọ́n lọ wọ́n bọ̀ wọ́n ní olè ìyẹn ló máa ń mọ ipa ẹsẹ̀ olè tọ̀. ẹgbẹ́nu sí kínní ọ̀nà tó rò kínní òun dáadáa kó lè jákè. ok sir. wọ́n sọ pé olè òun ló máa ń mọ ẹsẹ̀ olè tọ̀ lórí àpáta. Àtíkù jẹ́ ẹnìkan tó jẹ́ pé níwòye tèmi in my own views ẹni tó mọ̀ nípa rigging of elections ni. Okay. Nítorí nígbà tí ó wà pẹ̀lú PDP. pẹ̀lú àwọn àlàyé tìgbà náà. àwọn àlàyé tìgbà yẹn. ẹja ara fílẹ̀ báwọn ká máa gbọ́rọ̀ nìṣó. tí wọ́n sọ nígbà yẹn pé ó jẹ́ pé àwọn làwọn fi Èkó lẹ̀ fún Mr. Tinubu. ó túmọ̀ sí wípé wọ́n mọ̀ ń pa bọ́n ṣe ń dọ́gbọ́n sí i. bí wọ́n ṣe ń rig election PDP mọ̀ ń pa ẹ̀ Àtíkù dẹ̀ wà pẹ̀lú PDP nígbà yẹn masters ni àwọn PDP. 1+1 ló ń di 2. àwọn náà ni part of them náà ló kúrò tí wọ́n lọ join Mr. Tinubu láti form APC. lára wọn part of them ló di APC lára wọn ló di ADC. yes no wọn kò tí ì ṣe ADC nígbà yẹn. nígbà náà. yes APC àwọn new PDP Àtíkù wà láàrin wọn Sàràkí àwọn ọgbọ́n tó ń lò náà lọ padà lọ kọ́ wọn lọ́hùn yẹn. so now òun wá ti rí àwọn tó mọ̀ ṣe ju òun lọ náà nísìn ẹ mọ̀ pé tí èèyàn bá kọ́yàn níṣẹ́ ó likely kẹjẹ pé ni tí wọ́n kọ́ yẹn tó bá fara sí dáadáa. òun ó tún lè mọṣẹ́ jọ ọ̀gá lọ. ó lè mọ̀ ṣe ju ọ̀gá lọ so tátìkù bá sọ pé kò ń ṣe ibi tí wọ́n ti ń tẹ̀ka gangan
ni wọ́n ti ń ṣe pé kì í ṣe pé bẹ́ẹ̀ gan ni wàhálà wà o. yẹn pé collation center ó ń sọ̀rọ̀ from experience as an experienced person perhaps to ti participate nínú such in the past òun ló ṣe ń sọ orí sọ ẹ má jẹ́ àkó ọ̀rọ̀ ẹ̀ dànù àtọ́. èmi ò tiẹ̀ ní fẹ́ jẹ́ pé ká sọ wípé torí wípé wọ́n á mọ́ participate in rigging torí wípé wọ́n ti gbé gbá àbòrí tí wọ́n sì lulẹ̀ bóyá wọ́n ti mọ àwọn ibi tí àkùdé ti máa ń wáyé. I will not say so. téèyàn bá lose èèyàn mọ ibi téèyàn ti lose election o. No, I will not say so. I will not. ẹ já lo tọ̀dọ̀ títí yẹn àṣàkàwé nígbà tẹ gbé gba àpótí ìbò. Yeah. ṣé ní bùdó òdìbò lọ́jọ́ òdìbò níbi táwọn èèyàn ti tẹ̀ kalẹ̀ ti àbí ní collation center náà. ní ibi tí wọ́n ti ń tẹ gangan. o. èmi sọ fún yín pé testroni ni tèmi nítorí àwọn kan máa ń sọ pé ó máa ń dùn mí pé. torí pé ẹgbẹ́ gbà àbọ̀ ẹ lulẹ̀. nítorí pé mi lulẹ̀ ẹ sọ pé àràǹdà ẹkùn tí ò bá jọjú. ẹ̀kọ́ ọmọ ológìní wọ́n jáde síbẹ̀ kan tẹ́rí sí ológìní àtẹkùn wọn kì í ṣẹgbẹ́. ẹ tún sọ. àràǹdà ẹkùn tí ò bá jọjú ẹ jẹ́ kọ́ ọmọ ológìní jáde kó wá dá tiẹ̀ káwò. èsìnú fáwọn tí wọ́n ń sọ gbólóhùn fún àwọn tó ń sọ gbólóhùn ẹ̀yà máa bọ̀rọ̀ bọ̀. now láti polling center ni èmi ti lulẹ̀ mi fi test run ni because àwọn ọmọ ẹgbẹ́ ti tèmi PDP nígbà yẹn àwọn gan padà gbàbọ̀dé. ní ọjọ́ ìdìbò gangan ní ọjọ́ ìdìbò mi tún wá rí àwọn ọmọ LASEC tí ó jẹ́ pé àwọn tó jẹ́ pé wọ́n organize election gangan tí wọ́n ń tẹ̀ka fún APC. Yes, I saw it. Ibẹ̀ yẹn ni wọ́n need àti lọ sí collation center láti lọ rígì yẹn. ojú open rigging ni. làwọn ṣe. Yes. torí pé ó tẹ̀ tún jẹ́ tó òdìbò ìjọba àbílẹ̀ tí ń bẹ lọ́wọ́ ìjọba àpẹẹlẹ̀ nù. So that is it but Atiku were different. èmi sọ fún yín pé Atiku àti PDP ó wà part of PDP PDP gangan ló bẹ̀rẹ̀ rigging ní country wide. àwọn náà ni the first party tó jáwé olúborí. àwọn wọn rig election ní time wọn and Atiku was part of PDP. èmi sọ fún yín pé gbogbo other 5 Yorùbá street don rig out tí wọ́n sọ pé Tinubu sọ pé kí n fẹ́ lé ilẹ̀ fún whatever in pé kò ń ṣe pé wọ́n win ẹ̀ wọ́n rig them out ni. nígbà so náà yes na so wọ́n dẹ̀ ti padà wá lọ join àwọn some other persons like àwọn APGA nígbà yẹn part of APGA ACN tí gbogbo wọn àti oníjèrò ti ANPP CPC tí gbogbo wọn come together láti contest election against Jonathan and everything. So àwọn nǹkan tó ń ṣe nígbà yẹn náà padà wá kọ́ wọn àwọn nǹkan tí wọ́n kọ́ àwọn eléyìí náà nísìn àwọn wá bínú ya kúrò láàrin wọn wọ́n wá ń pariwo nǹkan t'Átíkù mọ̀ ń pẹ́ already tẹ́lẹ̀ òun ló ń pariwo ẹ̀ síta. tẹ́ bá ti rí èèyàn tó jẹ́ pé arm robber rí tó dẹ̀ ti jalè rí dáadáa tó wá lọ sẹ́wọ̀n tó dé ẹ mọ̀ pé ó ti dé látẹ̀wọ̀n nìyẹn tó wá sọ fún yín pé ìbọn tó ń dún yẹn o. AK-47 ni. AK-48 49 from experience ló fi ń sọ̀rọ̀ o. from experience ló fi ń sọ̀rọ̀ Àtíkù ti sọ fún yín ibi tó máa likely tó máa gbà wọlé sí yín lára àbí tó máa gbà wọlé sóhun lára. So that is bóyá bí táwọn náà ti gbà in the past. bóminú ti ń kọ Àtíkù yìí a major stakeholder in the political space of Nigeria. ṣé ominú ò ní máa kọ aráàlú náà tó fẹ́ dìbò. ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín ó ṣeé ṣe kẹ́ rig election ẹ lè rig election lóòótọ́ but in a situation whereby people actually go out tó jẹ́ pé almost everybody vote against yín rigging yẹn máa ń le. tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo lóòótọ́ ní pé àwọn aráàlú jáde láti dìbò tako wọn. láti dìbò ní pé láti tako wọn ó máa ń le fún àwọn náà. ẹni tó bá ní 10 ni wọ́n fòdó mọ́ tí ó pé 100. Yes, ẹni tó jẹ́ pé ní ibì kan ní police center tí wọ́n ti ń dìbò tó jẹ́ pé kò tiẹ̀ score ju 7 or 8 lọ. bó wọn ṣe fẹ́ fòdó sí tí ó pé 70. tí àwọn opponent ẹ ti ń score like 70 80 àti wá increase ẹ up to that level nǹkan tó súnmọ́ nǹkan. nìyẹn máa ń gbọ́n wọ́ sí. òun ni ṣe ń sọ fún both Àtíkù àti Òbí kọ́ máa ṣe bí wọ́n ṣe ní last time tí gbogbo wọn. tán lọ pín bò yẹlẹyẹlẹ kí wọ́n come together tí wọ́n bá come together this time around let's see what happens. So that is it mi ò ní sọ fún yín pé kò ní sí rigging and bó dẹ̀ ṣe wà lákè ló wà lóko àwọn tó ń pariwo pé wọ́n rig against àwọn gan rigging ju rigging lọ ni o. Yes ẹ ṣáàrí ti Ẹdó tí ó kọjá lọ PDP ń pariwo pé wọ́n rig àwọn out and NPA APC whatever adẹ̀ríbi tí PDP náà ti ń pín owó títí ẹ̀ṣẹ̀ wà pẹ̀lú mi sá. mo wà pẹ̀lú yín mò ń wo ìròyìn yàjóyàjó kan tó tún wọlé ni wọ́n ní ààrẹ Tinubu ti
wọ́n ti reshuffle cabinet wọn lọ́wọ́lọ́wọ́ báyìí ni o ààrẹ Tinubu ti reshuffle cabinet wọ́n ti fọwọ́ òsì júwèé ilé fún Wálé Ẹdùn Minister of Finance àti Ahmed Dangiwa àwọn méjèèjì ti kúrò nínú federal cabinet yàjó òròyìn nu a máa gbọ́ láàárọ̀ la properly. kò bá yín lẹ́jà fún wípé Wálé Ẹdùn látẹ̀kọ́. ó ṣeé ṣe kó jẹ́ pé ó fẹ́ lọ fún an elective post ẹ mọ̀ bóyá ó fẹ́ lọ contest láti di senator or something like that. irọ́ o mo fẹ́ jẹ́ ìrántí o níjó ní wọ́n ní ara bàbá ò yá pé bàbá ń gbọ̀n pèpèpè yẹn Wálé Ẹdùn ni o. ok pé bóyá sickness ni. bóyá àti pé wọ́n relieve of his duty. àmọ́ bá a ṣe ń wò yìí àwọn méjèèjì ti kúrò ní Federal Executive Council. a máa rí details lórí news lọ́la. láìpẹ́ láì jìnnà. yes. ẹ jáde ojú ọjà kí a sáré polówó àwọn tí ń bẹ́ńlẹ̀ lórí ètò Sabenko nígbà tá a bá fi padà dé ọ̀kan àbí bíi méjì àwọn tí a ti pé yamọ́ rẹ̀ kalẹ̀ yóò ní ìtẹ̀sí ọwọ́ iwájú pẹ̀lú kókó bíi méjì lọ́rọ̀ tí a láǹfààní láti sọ̀rọ̀ bá ẹ kó kalẹ̀. pẹ̀lú ọkàn tó kún fún ayọ̀ àti ìdùnnú tòun tu ìdúpẹ́ ní ìdílé Ọláwálé Afọlábí fún yọ̀ pẹ̀lú dáọ́sìsì Anglican ti Ìjẹ̀bú bíṣọ̀bù àti ààrẹ synod Right Reverend Dr. Peter Rotimi àti ìyàwó wọn Professor Bímbọ́ Dúpẹ́ Olúdípẹ̀ tí ó fi mọ́ gbogbo àlùfáà àti gbogbo léètì pátápátá fún ti ayọ̀ sínọ́ọ̀dù ìkẹtàdínlógún ìṣìkejì irú ẹ̀ èyí tí ó wáyé láàrin ọjọ́bọ̀ Thursday ọjọ́ kẹtàlélógún sí ọjọ́ àìkú Sunday ọjọ́ kẹrìndínlógún oṣù kẹrin ọdún yìí ní Cathedral Church of Our Saviour Ìjẹ̀bú Òde à ń gbà ládùúrà pé kí Ọlọ́run túbọ̀ gba ọwọ́ yín mú ìdàgbàsókè bá ìjọ rẹ̀ kí a sì mọ sínọ́ọ̀dù tọdún ìsirere o olùkíni ìdílé Ọláwálé Afọlábí. yé ẹ gbà mí o ẹ gbà mí o. kí ló ṣẹlẹ̀ kí ló dé tẹ́ fi ń sá. ṣé ẹ rí i pé táǹkà ṣubú ni. torí táǹkà jẹ́ wàá ṣubú ẹ̀ lẹ́ṣẹ̀ wá ń sá ẹ̀yin ọmọ ẹ lọ gbé kẹ́ẹ̀gì wá ká lọ kó epo wọ́n ní táǹkà ti ṣubú. ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ kí a máa sásàlà fún ẹ̀mí ara wa tí jàǹbá ọkọ̀ àjàgbé ejò tó gbépo bá ṣubú lójú pópó ẹ jẹ́ ká yàgò fún àlọ́ngbọ́ epo petrol kerosene àbí diesel kí a má sọ pé nítorí kò sí owó tàbí à ń wáwó òjijì ìkànnì Eagle 102.5 FM ló ń bẹ̀ wá pé kí a má daṣọrú rẹ̀ ṣòro ayé ò pé méjì ẹ̀mí kan ló wà ẹ̀mí ò láàrọ̀ kí a sì tún jìnnà sí ìwà tí ó lè dẹ́mi wa légbodò láìtọ́jọ́. pẹ̀lú ọkàn tó kún fún ayọ̀ àti ìdùnnú tòun tu ìdúpẹ́ ní ìdílé Olúmúyìwá Ògúnjọbí fún yọ̀ pẹ̀lú dáọ́sìsì Anglican ti Ìjẹ̀bú bíṣọ̀bù àti ààrẹ synod Right Reverend Dr. Peter Rotimi àti ìyàwó wọn Professor Bímbọ́ Dúpẹ́ Olúdípẹ̀ tí ó fi mọ́ gbogbo àlùfáà àti gbogbo léètì pátápátá fún ti ayọ̀ sínọ́ọ̀dù ìkẹtàdínlógún ìṣìkejì irú ẹ̀ èyí tí ó wáyé láàrin ọjọ́bọ̀ Thursday ọjọ́ kẹtàlélógún sí ọjọ́ àìkú Sunday ọjọ́ kẹrìndínlógún oṣù kẹrin ọdún yìí ní Cathedral Church of Our Saviour Ìjẹ̀bú Òde à ń gbà ládùúrà pé kí Ọlọ́run túbọ̀ gba ọwọ́ yín mú ìdàgbàsókè bá ìjọ rẹ̀ kí a sì mọ sínọ́ọ̀dù tọdún ìsirere o. olùkíni ìdílé Olúmúyìwá Ògúnjọbí. You sabi do this hairstyle or not? Hello, madam. No dey use me watch film now. Customer, no vex. I dey learn the style for YouTube like this. You get data to dey press phone like that? Na data from MTN Oyato I dey use like this so. For just 400 naira when I load, dey sama me 7 minutes of calls and 600 MB data. You be different kind hairdresser. Upgrade your hustle with Oyato from MTN. You fit even get 15 minutes of calls with 2 gig on top for 800 naira. Dial *312*14# to join. Oyato! With hearts full of joy, gratitude, and thanksgiving, Mr. Obajimi, a member of the Cathedral Standing Committee and family, felicitates with the Ijebu Anglican Diocese, the esteemed Bishop and President of the Synod, Right Reverend Dr. Peter Rotimi and Professor Bimbola Dukwe Oludipe, the clergy, and the entire laity on the occasion of the second session of the 17th Synod, starting on the 23rd till 26th April 2026. Venue, the Cathedral Church of Our Saviour, Italowa Joda, Ijasi, Ìjẹ̀bú Òde. May the Lord continue to strengthen His church through you, and may this synod bring deeper insight and renewed strength for the journey ahead as we wish the synod robust and fruitful deliberations. Announcer, Mr. Obajimi, a member of the Cathedral Standing Committee and family.
akínyìn wípé ẹ káàbọ̀ padà láti ìgbọ̀nà ibi tí a ti lọ jí àwọn iṣẹ́ tó ṣe pàtàkì ẹ̀ mọ̀ wò pé ìṣẹ́jú ń ṣe kò wá máa lani lóògùn ṣé kò wá máa pọ̀pọ̀pọ̀pọ̀ púpọ̀ jù bí àkókò rẹ̀ la wà àkókò sínú ọdún ni ìdínú àtúwá fẹ́ jẹ́ kó tó pọ̀ sí kó pọ̀ sí káwọn èèyàn wa tí wọ́n bá ń kí àwọn bíṣọ̀bù àgbà kí wọ́n mú ìkíni wọn wá kó pọ̀ sí àyè ó gbà wá àwa náà lè fẹ́ ètò yìí lójú sí i ká lè fẹ́ lójú sí i dáadáa. Barrister Stephen Abọ́lájí Ọkọyà wọ́n sì wà pẹ̀lú wa ẹ jẹ́ wá tẹ̀ sí ọwọ́ iwájú ìròyìn yàjóyàjó tá a gbọ́ ohun àmọ́ múyún òun gbà tí ó bá fi di àárọ̀ láti mọ ìdí bóyá àwọn náà fẹ́ lọ gbé gbáǹbì kan ni àbí wọ́n fẹ́ lọ fara ní ìsinmi àmọ́ mo fẹ́ já wo nǹkan míì ní ọ̀rọ̀ sọ. Nàìjíríà sọ kí n dédé fún ara nísinmi o kí n dédé fún ara nísinmi rí Buhari nígbà ẹni tó sick tó fẹ́ kú tó tún padà wálé láti wá contest ní 2009. tí bàbá rọra ń ṣe ní go slow. Nigerians kí yàn máa kú lọ báyìí níbi tó bá ti rí nǹkan. tí ọba tí kú díẹ̀. gold fífẹ́ kúrò àágbọ̀n nǹkan tó ṣẹlẹ̀ sáwọn eléyìí. àmọ́ retí tí ọba ṣẹlẹ̀ àmọ́ ròyìn yàjóyàjó ni fáwọn ọmọ Nàìjíríà kí tí wọ́n mọ̀ bá dé sí i. ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Tinubu lọ́sẹ̀ tó kọjá yálà bóyá nígbà tínú wọn ń dùn ká mọ̀ sọ pé ó dùn ládùn jù àmọ́ àwọn òótọ́ ọ̀rọ̀ kan jáde látẹnu ààrẹ Tinubu. ààrẹ ń jẹ́ kó yí ọmọ Nàìjíríà wípé ìjọba àná tí gbogbo wa lérò pé Muhammadu Buhari bàbá jẹ́jẹ́ bàbá go slow bàbá dáadáa onínúure tí wọ́n ní a míìsì àwọn táwọn bá lọ tán tọmọ Nàìjíríà sì míìsì wọn lọ́wọ́lọ́wọ́ yìí pé ìjọba àná tí ẹ lérò wípé Buhari ni tó ṣe well yes Buhari ló ṣe àmọ́ àwọn náà làwọn wà bẹ́ẹ̀ pé àwọn gba ìjọba lọ́wọ́ ara àwọn ni because Buhari is me pé partner ni àwọn jẹ́ tí ọmọ Nàìjíríà bá wá ń direction ọ̀rọ̀ dáadáa ká mọ̀ sọ pépè síjọba àná pé n tó fojú ọmọ Nàìjíríà rí tó ń túmọ̀ sí pé ká mọ̀ direct ẹ̀ padà sí ọ̀dọ̀ wọn torí pé láti gbàdégbàgán náà tẹ́lẹ̀ àwọn náà wọn kúkú kó wá sínú ẹni tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ irú gbólóhùn yẹn ní gbígbọ́ rẹ̀ kí ni tó túmọ̀ sí lọ́kàn yín náà àkọ́kọ́. gbogbo sọ̀rọ̀. ẹran tí ẹ ní máa gbọ́ o mo ní báyìí parí ẹ̀ ní bí òwe Yorùbá. ẹ ṣeun bàbá yẹn anybody at all tó bá ń sọ̀rọ̀ kó máa rántí àwọn tó mọ̀ gbọ́. nǹkan tí ó sọ yẹn ó fege ní Yorùbá ń pèrú ọ̀rọ̀ bẹ́ẹ̀. fake absolutely. ń pé Buhari ó ní another meaning tó deep o tó jẹ́ pé kò ń ṣe gbogbo ẹ̀ gáà sọ lórí rédíò. but a sọ díẹ̀ tó ṣe é sọ. nípa ẹ̀. wọ́n ní Buhari is me. pé àwọn take over lọ́wọ́ ara àwọn ni. ọ̀rọ̀ yẹn fake ọ̀rọ̀ ni. ẹ lérò ẹ̀. èmi mọ̀ bẹ́ẹ̀. ẹ sọ̀rọ̀ náà kí n lè ṣàkóso béèrè sí nípa ẹ̀. ẹ ṣe sùúrù ní gbogbo wa ní country lanka newspaper la mọ̀ pé nígbà tí Buhari débẹ̀ Tinubu as a person was sidelined. wọ́n dà wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan. n pé kò fi bẹ́ẹ̀ súnmọ́ ìjọba yẹn táwọn èèyàn ń complain pé ó ṣiṣẹ́ fún ó débẹ̀ tán or whatever ní ọjọ́ tó ń sún ẹ̀ Buhari in ó sọ pé I am for nobody. I belong to everybody and I belong to nobody. Good nítorí wọ́n sọ pé nígbà tí Tinubu ṣiṣẹ́ fún débẹ̀ òun ló máa control rẹ̀ ló mú lóru language yẹn. Complaints wà lóríṣiríṣi pé Tinubu bóyá rọ́nà fi ń pa fún wa bọ̀ newspaper ń gbé ní pé ó jìnnà sí ìjọba yẹn. ó jìnnà sí ìjọba yẹn pátápátá tó jẹ́ pé kò ń ṣe ẹni tí ìjọba yẹn mú mọ́ra ń gbé káwọn jọ ṣe rárá. Good. Ìjọba yìí náà nígbà yẹn nígbà tí ìjọba tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ti Buhari tí mi ṣe sọ pé irọ́ ni ìgbà tí ó fẹ́ yan Fáṣọlá as minister tí ó hand over to Ambode nígbà yẹn ìgbà yẹn ni government of Ambode ń sọ pé Fáṣọlá ó ṣe bọ́ ó kówó jẹ ó ṣe léyìí ó ṣe tọ̀hún ká lè fi discredit ẹ̀ ká má bàa lè rí lò. ká má bàa tí èmi lérò pé nǹkan tí eléko òbámu eléko tó fi Ambode síbẹ̀ tó fi ìjọba yẹn síbẹ̀ nǹkan tó mọ̀ nípa ẹ̀. kò ní jáde. Ta ló tó bẹ́ẹ̀. a jẹ́ pé Buhari lọ he went ahead without minding that láti fi Fáṣọlá ó tún wá fún ní ministries mẹ́ta at the same time. ìjọba yìí ni ìjọba tó jẹ́ pé ìwọ Tinubu fẹ́ contest
o fẹ́ ṣe primary wọ́n ti yí ẹ lágbo dànù tán tó jẹ́ pé Lawal the former senate president as Ahmed Lawan tí wọ́n sọ pé òun náà fẹ́ lò and everything things like that tó jẹ́ pé nígbà tó win tíkẹ́ẹ̀tì tán gan pàápàá àwọn members of the cabinet wọ́n bẹ́ẹ̀ ṣe wọ́n bẹ́ẹ̀ campaign wọ́n stay away Ngige. nínú wọn ló wà nínú ADC lọ́wọ́ yìí. but most of them Ngige àti gbogbo wọn àti Rotimi Amechi Arẹ́gbẹ́ṣọlá gan pàápàá. gbogbo wọn stay away from you cabinet yẹn ò fẹ́ tí Buhari bá fẹ́ tó bá jẹ́ pé wọ́n pẹ̀lú Buhari kankan náà ni kí ló dé tí members of the cabinet ẹ̀ tán yẹra fún ẹ kí ló dé tí Buhari ò pàṣẹ fún wọn pé ẹ tẹ̀lé imagine pé bí Tinubu ṣe wà náà ní sìkò lo second term ẹ̀ tán kí ó máa support èèyàn kan káwọn cabinet ẹ̀ máa support ẹ̀ ṣé kò ní sọ pé àfara gbogbo yẹn ẹ tẹ̀lé nígbà yẹn kò sí nǹkan tó ń jẹ́ èmi pẹ̀lú Buhari one irọ́ ni àti ń pé bí mọ́tà yẹn ṣe ń lọ ẹni tí wọ́n sọ pé wọ́n pẹ̀lú ẹ̀ you are one ó sọ pé ó ṣubú ó lulẹ̀ ó sunkún lórí tẹlifíṣàn wá bí báyìí kó máa bọ̀ ọ̀rọ̀ ẹkún kọ́ ló kàn tí ò bá ń ṣe mí ni kò ní di president ẹni tí wọ́n pẹ̀lú ẹ̀ wà together ló ń ta síbẹ̀ yẹn. nígbà tí tó dìbò kú fẹ́rẹ́fẹ́rẹ́ ńgbà náà. yes tó dẹ̀ wà alive tí òun ṣe òkú èèyàn tó jẹ́ pé a living soul tó dẹ̀ wà tó dẹ̀ jẹ́ kankan náà ní tó ń sọ̀rọ̀ sí rẹpẹtẹ bẹ́ẹ̀ tó ń dẹ̀ fold ọwọ́ tó ń wù ẹ̀ tí gbogbo àwọn èèyàn tó sọ̀rọ̀ àǹdí ẹ̀ ń bínú pé ọ̀rọ̀ tó sọ yẹn ó pọ̀ jù pé ó ń sunkún lórí tẹlifíṣàn. táwọn èèyàn lérò pé ààrẹ Tinubu wọ́n fẹ́ jìyà tí wọ́n sọ. good tí ó tún jẹ́ pé ó tún sọ pé kán gbé epo pamọ́ kán gbé owó pamọ́ ẹni tí wọ́n pẹ̀lú ẹjọ́ jẹ́ ìkan náà. tẹ̀tú jẹ́ the same party. tẹ̀tú the same party tó sọ pé Buhari àti wọ́n kankan náà kó hand over fúnra ẹ̀ òun ni Emefiele ó da owó rú nígbà tẹ́lẹ̀ṣọ̀ ń bọ̀ tó jẹ́ pé ó sọ pé tó máa gbé epo pamọ́ tó gbé owó pamọ́ á máa dìbò a máa wọlé gbogbo nǹkan tí APC ṣe as a party nígbà yẹn kò favour ẹ̀. ó dàbí ẹni wípé ìjọba Buhari ìgbà náà àti ìdíje ààrẹ Tinubu bẹ́ẹ̀ ni téèyàn face opposition ni. opposition ni bí opposition ni bí opposition ni wọn like ẹ wọn fẹ́. ilé ìta ààrẹ wa sọ̀n fẹ́ẹ̀kì. gbogbo eléyìí tó wá ń padà sọ fún yín náà pé Buhari ìgbà yẹn òun lòun wà ń bẹ̀ á túmọ̀ ẹ̀ torí kò yé mi ní ọkàn tèmi ó deep jù bẹ́ẹ̀ lọ. ipò òun hand over fúnra òun ni ipe Buhari ni òun náà ni Buhari continuation of every irọ́ ńlá ni cabinet yẹn kò ń ṣe cabinet tó láìkẹ́ rárá kò ń ṣe cabinet tó fẹ́ kó wá di president. àmọ́ mo fẹ́ jáwọ́ nígbànú obì kan kéèyàn tó sọ wípé kinní yìí èmi ni mo wà lẹ́yìn ẹ̀ èmi ni mo wà ń bẹ̀. àrẹsọ ọ̀rọ̀ ni. gèésà yẹn sọ ọ̀rọ̀ o. yes. ẹgbẹ́ òṣèlú ààrẹ Tinubu tí ààrẹ jẹ́ national leader fún ló gbé Buhari wọlé o. a sọ pé kò rí bẹ́ẹ̀ o. téèyàn bá wà lóru gbólóhùn yẹn pé kinní èmi ni mò ń bẹ lẹ́yìn ẹ̀ ń kọ́. bàbá. ṣé kò rí sọ. bàbá èmi ti itemize everything. ẹ ti ṣàlàyé fún wa. ẹni tó bá ní deep thinking á ti yé ju bí ṣe ń sọ lọ́n torí orí afẹ́fẹ́ la wà. sọ̀rọ̀ mi yé yín. á ti yé jìnnà. cabinet yẹn ò fẹ́ yín pé òun ni yes ó ṣiṣẹ́ fún as a member of the party whatever kí ló dé tó jẹ́ pé nígbà tí òun win tán people like Ngigi gbogbo wọ́n bẹ̀rẹ̀ sí kó pátápátá wọ́n bẹ̀rẹ̀ sí dikam the only person tó dúró pẹ̀lú ẹ̀ òun ni El-Rufai tó ń padà face kìnìún náà every other person. El-Rufai ò sì sí nínú kábínẹ̀tì Buhari. kò sínú cabinet Buhari but one of the strong members of APC ni. bẹ́ẹ̀ni former governor of Kaduna State. yes yàtọ̀ sí yẹn very strong member of the party ni. nínú gbogbo àwọn tó jẹ́ gbòógì nínú gbogbo everybody yẹra absolutely. so ní cabinet and everything gbogbo wọn yẹra irú Malami whatever wọ́n fold ọwọ́ wọn wọn ò bá ṣe nígbà tóun náà dẹ̀ fẹ́ yàn kò yàn láàrin wọn wọn ò jọ sí together Buhari Festus Keyamo ìyẹn já rẹ̀ níbi tí gbogbo dánfó tó bá ń lọ nìyẹn máa join láti débi tó ń lọ kò fẹ́ kò mátà irú kọ́lọ̀ tán fi kún àbí nǹkan tán kọ sára dánfó yẹn kóhun ṣáà gan débi tóun lọ ni. ibi tí ẹran bá ti wà ní ajá tiẹ̀ tí wọ́n sùn. ẹ ṣáà gbọ́ nígbà tí wọ́n yọ tán tó sọ pé God is a wonderful miracle God n pé òun ò mọ̀ pé wọ́n lè yan òun ó lérò pé wọ́n fẹ́ yọ òun náà kúrò bí wọ́n ṣe yọ other members of the cabinet but the other members of cabinet nígbà tán lọ báyìí nǹkan kan wà láàrin wọn tí ò hàn sí wa tó máa fi make all of them tó fi wà dissatisfied
with him ẹ̀yẹn wo lalong àbí whatever tó máa ń wọ fìlà pupa former sport minister. òun ṣe ń sọ̀rọ̀ against Ẹ̀dìọ̀lá ṣe bí gbogbo wọn náà jọ wà ní cabinet ṣe bí gbogbo wọn náà jọ wà ní cabinet nínú party kan náà tó ń dẹ̀ wà ní cabinet of APC wọn ò fẹ́ kó wá kò ń ṣe choice wọn àtọ́ ní alẹ́ ọjọ́ tí wọ́n ṣe kinní yẹn tó win ní primary yẹn ọjọ́ yẹn gangan ni mi ò mọ bó ṣe ṣe tó yí wọn ló yí wọn lágbòdànù wọn ò fẹ́ kó wà so tó bá wá sọ pé òun pẹ̀lú party yẹn àbí òun pẹ̀lú cabinet yẹn ń pé the same thing làwọn irọ́ ni o cabinet yẹn ò ṣe anything in his favour at all. at all. yes and ọ̀rọ̀ tó dẹ̀ sọ ń pé Buhari òun gọgọ lòun wà bẹ́ẹ̀ ń gbà yẹn Buhari lòun òun ni Buhari pé partner làwọn ń pé partner làwọn ó náà hand over fúnra wọn ni. bẹ́ẹ̀ni n dá rẹ sọnù. deep ọ̀rọ̀ ni. ọ̀rọ̀ yẹn tún deep. ẹ jẹ́ kí n gbé mi kò ṣeé sọ lórí afẹ́fẹ́. toró láwọn apá àbìkan táwọn èèyàn sọ pé kì í ṣe Buhari wípé Ṣèyídù kan láti Sudan ni. èmi ò ní bá yín sọ yẹn nísìn. tó ń ṣe ọ̀rọ̀ afẹ́fẹ́ but nǹkan tó sọ yẹn ó deep gan. ó tún lè deep débẹ̀. ó deep gan òun lèmi sọ fún yín. tó lè deep débẹ̀. ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀. ó dẹ ẹja fi bẹ́ẹ̀ ńlẹ̀ ká mú síbòmíì nínú àwọn ọ̀rọ̀ táwọn èèyàn kan ìkan àwùjọ kan sọ tó wọnú òròyìn wọn ní ààrẹ ilé aṣòfin àgbà ilẹ̀ Nàìjíríà Godswill Akpabio òun fẹ́ jẹ́ ká mú papọ̀ mọ́ra wọn ni o ṣe mọ̀ pé iṣẹ́ tó yẹ kí àwọn ilé aṣòfin àgbà ilẹ̀ yóò máa ṣe ni kí wọ́n máa checkmate iṣẹ́ ṣíṣe ààrẹ Bọ́lá Tinubu wọ́n wá ní Akpabio ń fi ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà ń fẹ́ ń ta òṣèlú bíi téèyàn fi máa ta kite ẹ̀bùn nínú ṣe sí à ń lọ sojú ààrẹ Tinubu níbì kan à ń débì kan à ń sọ̀rọ̀ renewed hope APC nǹkan kan ṣáà ń fi ẹ̀mí ọmọ Nàìjíríà ta kite ní ọwọ́ òun kọ́ la dìbò ààrẹ fún. yes partner ààrẹ ni. òun kọ́ la gbé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lé lọ́wọ́ kí wọ́n ní táwọn èèyàn ń sọ pé ń fẹ̀mí ọmọ Nàìjíríà ta kite. èmi ti sọ fún yín nǹkan táwọn èèyàn yẹn ń sọ tán fi sọ pé ó ń fẹ̀mí ọmọ Nàìjíríà ta kite níbi tó ti ń sọ̀rọ̀ yẹn tẹ́ bá ka news yẹn dáadáa ó ń sọ pé àwọn members of the opposition àwọn ni wọ́n wà ní charge of the insecurity. ń pé akọlùkọgbà à ń pọmọdé à ń pa àgbàlagbà pé àwọn èèyàn ló wà ní. ọ̀tá ẹni náà lèèyàn máa dẹ̀bi ọ̀rọ̀ rù. so ìtorí ẹ̀ làwọn èèyàn ṣe sọ pé ṣé wọ́n ń fi ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà pé náà fi ń ṣòṣèlú ní. náà fi ń ṣòṣèlú question tó ń béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn èmi á dẹ̀ sọ fún pé ó wà very right. Akpabio right. ó right lórí ọ̀rọ̀ tó sọ ń pé àwọn tó wà ní opposition àwọn ni wọ́n wà in charge of the insecurity tá a bá wò ó lóòótọ́ àwọn wo ló wà in charge of the insecurity àwọn olóṣèlú wa àwọn olóṣèlú tí gbogbo wọn jọ wà together nígbà yẹn lọ́hùn tó jẹ́ pé perhaps underline ọ̀rọ̀ mi o perhaps tí gbogbo wọn jọ come together láti lo insecurity insurgency láti make the government of Jonathan láti discredit the government of Jonathan the administration ń pé kò dá tí Tinubu fi ń sọ nígbà yẹn ń pé apá Jonathan ò ká sí insecurity country yìí mọ́ ń pé kó resign and everything àwọn olóṣèlú ni àwọn olóṣèlú ló wà ní in charge àwọn olóṣèlú tó dẹ̀ wà ní in charge òun l'Akpabio ṣì ń sọ fún yín pé àwọn olóṣèlú náà ló ṣì wà ní in charge á jẹ́ pé àwọn olóṣèlú tó wà on the other side ọ̀rọ̀ wọn kò padà yéra wọn pẹ̀lú àwọn ọmọ wọn ti padà sí the other side the same thing perhaps tí gbogbo wọn jọ ṣe nígbà yẹn ni wọ́n wá ń ṣe against wọn. now ó ní ìṣèbí senate president ní number 3 man. bẹ́ẹ̀ni. ó ní information tó wà available lọ́wọ́ ẹ̀ ló fi sọ pé àwọn olóṣèlú. tó jẹ́ opposition àwọn ló ń ṣe èmi á wá sọ fún òun. Akpabio ń pé kí ó sọ fún ọ̀gá ẹ̀ ìyẹn Tinubu nítorí ìkan náà ni wọ́n ọ̀gá bí ọmọọṣẹ́ ni wọ́n náà nítorí òun wọ filẹ̀ kò dàbí pé òun dúró gẹ́gẹ́ bí olórí ilé aṣòfin legislative house náà bí olórí kan nú ẹgbẹ́ APC wọ́n jẹ́. kó sọ fún ọ̀gá ẹ̀ ń pé kó má ṣe bí Jonathan ṣe ṣe nítorí pé Jonathan mú àwọn tó ń kógun jàlú tó ń kógun jà gọ́ọ̀mẹ̀ntì nígbà yẹn. wọ́n sì fagọ̀ wọ́n kó bá Nàìjíríà. yes kí ọ̀gá ẹ̀ kó go after àwọn tó ń cause insecurity ìyẹn Tinubu right now tó bá jẹ́ pé àwọn olóṣèlú tó wà in opposition kó crack wọn down kó ensure pé òun arrest wọn to ensure pé wọn participate nínú election nítorí pé tó máa fi wọ́n lẹ̀ tó máa participate nínú election tí wọ́n bá ń win ó ṣeé ṣe kí insecurity tún continue nítorí àwọn tá win náà. àwọn náà ti lọ máa gbégbá mi lẹ́yìn. wọ́n á tún fẹ́ padà lo against ara wọn. ẹ jẹ́ kí a wà decisive about it ẹ jẹ́ kí a track wọn ká dé crack down. kíjọba kan ṣe ní pé ká pa ìjì hàn. ká pa straight
tá a bá pa straight ká sọ pé àwọn olóṣèlú tí gómìnà sọ pé ìjọba mọ̀ òun wọlé lọ bá wọn and everything tí n sin pé tí a dẹ̀ ṣe kankan nípa ẹ̀ á jẹ́ pé àti rẹ́dì láti kọ́ọ̀bù ẹ̀ tá a bá rẹ́dì láti kọ́ọ̀bù ẹ̀ ẹ jẹ́ ká fàwọn èèyàn jófin ká má ṣe bíi Jonathan ló overlook gbogbo ẹ̀ ó gbọ́ information gẹ́gẹ́ bíi president ṣebí DSS á fún ní information á ní intelligence á ní gbogbo ẹ̀ ó ń wo gbogbo ẹ̀ ó dẹ̀ ń wo eventually insecurity ní country. ilé àṣàríbò tí ìpadà wálé dòní. yes tí wọ́n sponsor àwọn èèyàn sponsor insecurity against ẹ̀ láti fi discredit ẹ̀ eventually wọ́n lo against ẹ̀ now the insecurity also ó sì continue nítorí àwọn olóṣèlú wọ́n sì ń lo against ara wa wọ́n play politics with our lives. nǹkan tá à ń sọ nìyẹn káwọn èèyàn débì kan náà nísìnyí kán rí èèyàn rẹpẹtẹ mẹ kán dẹ̀ pààyàn láì gbowó láì gbà kankan lọ́wọ́ kán kàn waste life wọn kán pa soldiers kán pa generals and everything àwọn ọ̀gá wọn láì béèrè owó in the name of pé a fẹ́ discredit government bàbá yìí a fẹ́ discredit káwọn èèyàn sọ pé ipa ò ká ìlú kóun resign and everything nǹkan tá à ń ṣe fúnra wa we are playing politics with the life of the people of this country we politicians in this country nǹkan tá a pa bí o sọ ó wà right but èmi á sọ fún pé kó go after them òun pẹ̀lú ọ̀gá ẹ̀ kó má go after kí lorúkọ ẹ̀ eléyìí tí El-Rufai tí à ń sọ pé ó jí owó kó whatever ọ̀rọ̀ nǹkan tó wà lẹ́ẹ̀jú pé a jí owó kó lọ o tá a bá mú El-Rufai tá a bá ń prosecute nítorí ó jí owó kó kí ló ṣe Betta Edu kí ló dé tá a lọ mú Betta Edu kí ló dé tí Ganduje tá a mú Ganduje ẹ jẹ́ ká fèsì ọ̀rọ̀ ẹ jẹ́ fi ọ̀rọ̀ ń pé lágbájá kówó jẹ tàmẹ̀jú kó jẹ ẹni tó wà láyé ló ń náwó ẹ jẹ́ ká go after these people and get them crack down ká prosecute wọn tẹ́mi lérò pé wọn ò ní lè ṣe nítorí pé wọn mọ̀ra wọn Àpábí òun mọ̀ wọn òun ló ṣe sọ pé àwọn tó wà ní opposition àwọn tó wà ní opposition mi dẹ̀ expect wọn kan sọ̀rọ̀ wọn ti sọ̀rọ̀. ẹ tẹ́yìn ò bá tí ì dákọ. wọn ti dárúkọ. wọn bá wàá dákọ wọn ò bẹ́ẹ̀ nìkan kan wínú wọn kàn sọ tara tiwọn náà mọ̀ ni. ok. sẹ́wọ̀n pé látijọ́ àwọn èèyàn kan béèrè wípé ẹ̀ ń sọ wípé ẹ máa àwọn tí wọ́n ń ṣonígbọ̀wọ́ agbésùmọ̀mí kí ló tẹ̀ ẹ̀ dákọ wọn. tẹ̀ dákọ ẹnìkan ò kọ́ wá sọ wípé tọ̀ kí ni tẹ́ ẹ ká mò ń lọ́wọ́ káwá bẹ̀rẹ̀ sí ní tú gbogbo ẹ̀. inú àwọn orúkọ tó ń dá ẹ ìgbà tí Àpábí náà tó wà ní opposition àwọn wo ló wà lọ́pposition náà orúkọ tó ti dá ẹ. tọ́ àwọn ò tí ì gbọ́ wúlẹ̀wúlẹ̀ débẹ̀ báńbáwọn ẹ jẹ́ àṣàwọ̀ nǹkan míì nígbọ̀nù ọ̀rọ̀ ìròyìn tí ó jáde lórí ọ̀rọ̀ ìṣẹ́nilédè àwọn agbófinró ọlọ́pàá lórí ìtàkùn ayélujára bẹ́ẹ̀ bá ti ṣẹ́ẹ̀kì ẹ̀ báyìí pé police brutality ó ti láwọn fọ́nrán tí ó gbé wá káàkiri àmọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí èèbó ti ṣayédẹ̀rọ̀ àwọn gíláàsì ojú téèyàn máa fi sójú yẹn èèbó ti ṣe níṣe tí kámẹ́rà ti bá a wá Ọmọyẹlé Sowore yìí ti ń lò ó jù nu gíláàsì tí ń bẹ lójú Sowore yẹn kámẹ́rà ti ń bẹ ń bẹ tó jẹ́ pé gbogbo ibi tó bá wọ̀ ó ti rìkọ́ọ̀dù gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lọ ọmọ Nàìjíríà náà ti ń rówó rà bó ti jẹ́ pé wọ́n díẹ̀ àwọn èèyàn ti ń rówó ra kìnìún yìí ọ̀rọ̀ wá ṣe bí ẹjọ́ àwọn ọlọ́pàá dá ọmọ Nàìjíríà kan dúró lójú òpópónà stop and search òun sì ń rìkọ́ọ̀dù lọ́n tiẹ̀ lọ́rọ̀ bá di ọ̀rọ̀ wípé no you cannot record làwọn agbófinró náà bá bẹ̀rẹ̀ sí ni máa fi ẹ̀kúlé ọwọ́ wọ́n fi ń yẹ etí ọ̀gbẹ́ni ọ̀hún wò pé láíláí o lẹ́tọ̀ọ́ láti máa rìkọ́ọ̀dù o lẹ́tọ̀ọ́ láti máa fíìmù àwọn nǹkan kan ọ̀rọ̀ dọ̀rọ̀ ilé ẹjọ́ sì gbédàjọ́ kalẹ̀ wípé they are public officers and ọmọ Nàìjíríà ní ẹ̀tọ́ láti ní record of anything ìwọ tó fẹ́ ṣáàṣì báàgì èèyàn tí ò sí gbónú ẹ̀ tẹ̀sí wàá tún tẹ wá nígbó wà ń bẹ̀ bó o ní ó ṣe sọ wípé kò sí bí ọba máa rìkọ́ọ̀dù yín bẹ́ẹ̀ ṣe ń yẹ̀ wò ǹjẹ́ mo fẹ́ já wo kínní yìí bílí ẹjọ́ ṣe gbé ìdájọ́ kalẹ̀ wípé tọ̀ ọmọ Nàìjíríà ti ní lẹ́tọ̀ọ́ bàbá ti dọ́ ọdún tó fẹ́ mọ yẹnu báàgì ẹ wò gbé kámẹ́rà sí wọn máa rìkọ́ọ̀dù ẹ̀ ṣé nǹkan yìí ṣé ó ní ipa tó jọjú tí ó kò nídìí mímú àdínkù dé bá ìsìwàwù àwọn ọlọ́pàá. ẹ ṣeun ó ṣeé ṣe kó ní àdínkù ó dẹ̀ ṣeé ṣe kó má ní àdínkù lọ́nà wo nítorí pé àwọn ọlọ́pàá tí à ń sọ ọmọ Nàìjíríà bí èmi àti ẹ̀yin ni. aráàlú ni wọ́n mọ̀lẹ́bí ni wọ́n. ẹ jẹ́ ká mọ̀ àbúrò yín àbẹ́ ẹ̀gbọ́n yín lè wà láàrin wọn ẹbí yín kan lè wà láàrin wọn ìwà ọmọ Nàìjíríà òun náà ń gbé wọnú iṣẹ́ ọlọ́pàá. to start with ẹ jẹ́ kí n sọ fún yín tí ọlọ́pàá bá wá sí ilé yín
abẹ́ ń drive mọ́tò lọ tó bá fẹ́ search yín ọlọ́pàá Nàìjíríà ni mi ń sọ o tó bá fẹ́ search yín ẹ sọ pé kó káwọ́ ẹ̀ sókè ẹ̀yin náà fẹ́ search ẹ̀ náà. ṣé yóò ṣe é ṣe. yes it is allowed. òfin gbà láàyè bẹ́ẹ̀. yes òun gan fúnra rẹ̀ máa ní kẹ́ search òun nítorí pé ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tó wà lápò ẹ̀ ló fẹ́ múlẹ̀ sínú ẹ̀yìn ọkọ̀ ló máa múlẹ̀ sẹ́yìn ọkọ̀ ló máa ní ẹ kọ́kọ́ ẹ bọ́lẹ̀ now òfin ti sọ court ti sọ pé ẹ lè fíìmù wọn. ẹ lè rìkọ́ọ̀dù wọn kẹ́ fíìmù wọn. àwọn mọ́tò mi wà tó ní kámẹ́rà gan. táwọn ọlọ́pàá gan ọmọ. tí wọ́n mọ̀ now tí o bá fẹ́ search yín ẹ má sọ pé kó má search iṣẹ́ ẹ̀ ló ń ṣe ó ṣeé ṣe káyìn náà gbórí èèyàn sí mọ́tò ó ṣeé ṣe kí kókè wà nù mọ́tò yín ká má wulẹ̀ máa sọ pé òfin ti sọ pé ká máa fíìmù wọn náà ń pé kó má search whatever no wọ́n á search ẹ o iṣẹ́ wọn náà ń ṣe o tó bá jẹ́ pé ìwọ ti lọ rọ́ọ̀bù nǹkan kan wà tó bá jẹ́ pé ìbọn ló wà ń bẹ̀ nǹkan tó bá jẹ́ pé kidnapper wọ́n ti kidnap èèyàn sínú mọ́tò tó wá lo tinted glass. àwọn ọlọ́pàá sì ní àwọn oògùn ìfura gidi wọ́n máa ń fura. yes tí wọ́n ti gbéyàn sínú mọ́tò tí wọ́n gbé tọ́lọ́pàá wá dá ẹ dúró wàá sọ pé no ọlọ́pàá láti search èmi ò wà in supporting pé kọ́ má ṣe stop and search because of the insecurity tó wà but tí wọ́n bá fẹ́ search ẹ̀ tó bá mọ̀ kó o lẹ́bọ lẹ́rù ìwọ bọ́lẹ̀ sọ fún pé ọ̀gá kó tó search mi fẹ́ search ẹ o boot yes a search and everything wò ó dáadáa kó má jẹ́ pé ìbọn kélébé kan tó wà lápò ẹ̀ ló máa drop sínú. wọn á láwọn ti ríbọn tí wọ́n fi lọ pa àyàn níbì kan. wọ́n á ní ọ̀gá kí ni nǹkan yìí ṣe nínú bóòtù yìí whatever things like that nítorí pé àwọn náà àìṣedéédé wọn lílẹ́bọ lẹ́rù táwọn gan máa ń lẹ́bọ lẹ́rù ni èèyàn ṣe máa ń sọ pé kí wọ́n má fídíò òun ìgbà tó ń ṣiṣẹ́ ẹ legitimately ó ní intention láti ṣe ibi ṣebí àwọn èèyàn tí òun try láti protect náà àwọn náà ló ń search yìí. bẹ́ẹ̀ni. these are the citizens tó yẹn pé taxpayers money wọ́n náà fi sanwó. ni wọ́n fi san salary wọn. ni wọ́n fi sanwó oṣù ẹ uniform ẹ that is tó bá jẹ́ pé ìjọba ló rà fún ẹ. owó aráàlú ni. bàtà ẹsẹ̀ ìbọn owó ẹ àwọn ló rà fún ẹ òun protect wọn nítorí pé protection tó ń protect wọn náà ló ṣe ní o fẹ́ search o fẹ́ ṣẹlẹ̀ o fẹ́ ṣẹlẹ̀ kó má jẹ́ pé àwọn agbàbọ̀dé làwọn yẹn tí wọ́n ti lọ ṣe ibi níbì kan tó ń gbàbọ̀dé fún aráàlú. now kí ni wọ́n sọ pé kó má search ẹ̀ fún ìwọ ọlọ́pàá àbí kí ni wọ́n sọ pé kó má film ẹ̀ fún ìwọ ọlọ́pàá àbí kó má record ẹ̀ fún. no need àti sọ á jẹ́ pé àìṣedéédé wọn àwọn ìwàkiwà táwọn náà ń wù bí wọ́n ṣe ń gba rìbá lójú títì bí wọ́n ṣe ń tẹ́wọ́ gba owó lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n máa mú lágbájá tó máa rí ọmọ kékeré tó ń lọ bí ọmọ 18 ọmọ from 18 ó ti lè drive tó ń lọ wọn á wo nǹkan ọmọ kékeré ni ó ń lo mọ́tò ńlá tí bàbá ẹ̀ bá lówó lọ́wọ́ nǹkan. eléyìí tí ó ti ń jíṣẹ́ sí lóru ó ti ń jíṣẹ́ sí ó ń ṣe yahoo ó ń ṣe léṣe láti máa gbowó lọ́wọ́ ìwà burúkú àwọn ọlọ́pàá òun làwọn náà ṣe ń sọ pé káwọn èèyàn máa fídíò wọn náà òfin ti ní kó máa fídíò wọn náà nísìn so police brutality kò ń ṣe nǹkan tí a lè stop kò ṣe é stop nítorí pé police brutality kò wà peculiar pẹ̀lú nàìjíríà nìkan. ó wà ní àwọn amẹ́ríkà nǹkan kan náà. tẹ́wọ́ wà lamẹ́ríkà ó wà ní gbogbo whatever and nǹkan tó bí Nigerian police force ó ó encourage brutality nítorí pé àwọn colonial masters tí wọ́n dá ọlọ́pàá sílẹ̀ nígbà yẹn ní Lagos colony the colony of Lagos the annexation of Lagos oníbọn ṣe ń pè nínú history now tó jẹ́ pé ní ìgbà yẹn lọ́hùn nígbà tó ń dá ọlọ́pàá sílẹ̀ with just 30 members whatever kí ni à ń lò wọ́n fún à ń lò wọ́n láti fi suppress intimidate to suppress in most cases nítorí pé tó bá fẹ́ lágbára against the colonial masters wọ́n á fi ọlọ́pàá yẹn suppress ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ débi pé àwọn obìnrin ní Aba women of 1929 tó jẹ́ pé àwọn obìnrin ń protest nígbà yẹn ń pé owó orí tó ń gbà lọ́wọ́ ọkọ àwọn ti pọ̀ jù tó jẹ́ pé the British authorities náà wà bí the colonial master tí wọ́n ní kán yìnbọn kán pa àwọn obìnrin nígbà yẹn so brutality yẹn ó ti wà from the time tó jẹ́ pé àwọn colonial masters wọ́n wà ní bíbà yìí tí wọ́n ń try láti build police yẹn the same police force yẹn náà ló metamorphose into what we have right now tó jẹ́ pé brutality yẹn kò kí n kúrò nínú wọn rárá and again àwọn àgbàlagbà lọ wọ́n bọ̀ wọ́n ní oògùn agunmọ̀gàlè yes àwọn àgbàlagbà ló sọ bẹ́ẹ̀ and òótọ́ ọ̀rọ̀ ni pé oògùn agunmọ̀gàlè
tí ìgbébọn rí èmi náà tí ìgbébọn rí àbẹ tí gbébọn dání rí èmi náà tí ìgbébọn dání rí tẹ bá rí ẹni tí ó bá gbébọn dání confidence kan máa ń wà ní ara ẹ̀ ó máa ń ní absolute confidence ń pé òun lè pàṣẹ òun lè pa ẹni àṣẹ and everything tí ọlọ́pàá bá gbé ìbọn dání most of them ó máa ń gùn wọn ordinarily tí o bá ń ṣe ìbọn tó wà lọ́wọ́ ẹ ìwọ ọlọ́pàá tí o stop mi tí mi ò stop tí mi bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó wá da ìfọ́tíbò mi. one on one. Lérò pé most of the people tí police ń brutalize wọ́n máa ná ọlọ́pàá yẹn pa wọ́n máa ná wọn àwọn tó wọn wà well trained ẹ má jà sọ ẹ síta ká sọ láàrin ara wa. àwọn ọlọ́ọ̀ Nigerian police they are not well trained. ẹsẹ̀ mélòó ni wọ́n ti ẹ̀ kọ́. they are not well trained. ẹ máa rí wọn bọ́ máa wọ pam ìmí àgbé chain sọ̀rọ̀ a máa mú bí a máa ṣe wọ́rẹ́fà káàkiri. now ìbọn tó wà lọ́wọ́ wọn yẹn òun ni agbára tó ń gùn wọn. n pe stop hey are you talking to me like that I go slap you just now nítorí ìbọn tó wà lọ́wọ́ ẹ ni ìbọn yẹn ló máa ń gùn wọn agbára yẹn ló ń gùn wọn ní gùnkúgùn débi pé wọ́n máa fi ń violate the rights of àwọn èèyàn àbí pé tó wọ́n fi ń brutalize àwọn èèyàn. a sì lè ní kí wọ́n gbàbọn lọ́wọ́ wọn. ẹ lè gbàbọn lọ́wọ́ wọn nítorí nǹkan tó fi ń protect aráàlú ni but wọ́n ń lò against aráàlú at the same time but ìwọ ọlọ́pàá náà o ti gbọ́ sétí ààrẹ o ti sọ fún ẹ pé aráàlú lè fíìmù ẹ. bẹ́ẹ̀ni. a jẹ́ pé ìwọ náà caution ààrẹ àwọn iṣẹ́ burúkú tó ń ṣe jáwé kò dẹ́ ń ṣe dandan o lè resign tí sálárì ẹ ò bá tó ẹ. tó sì jẹ́ pé wọ́n fúnra lẹ̀ ló fowó ra yúnífọ́ọ̀mù tíjọba ọ̀rá mọ́. wọ́n fọ́ọ̀sì ẹ láti join ọlọ́pàá ìwọ ló ní o fẹ́ pé o fẹ́ ṣiṣẹ́ eléyìí àwọn ọmọ Nàìjíríà tán ni kò máa protect instead of you láti máa work against wọn láti máa violate right wọn resign kò ń ṣe dandan. kẹ́rì ọkàn ó jẹ́. kíkan resign kò kú òun bẹ́ẹ̀. ẹja sáré fìbẹ́ ńlẹ̀ ká sáré mú nǹkan ẹyọ kan ní pápápá ọ̀rọ̀ kan ń jà gùdùgùdù nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn èèyàn kan ni wọ́n bá lọ pè pàdé oníròyìn wọ́n ní àyégbèkulù ọ̀dàn fẹ́ mọ́ nípọn láyà bí ìràyè gba tápà ń kọ́lé ègùnù ni làwọn èèyàn kan bá ń pè pàdé oníròyìn wípé kí federal government ó decentralize àwọn tí wọ́n ń sọ ọ̀pá epo ní orílẹ̀-èdè yìí kí ni díẹ̀ ó ní wípé wọ́n ní àwọn tí wọ́n ń jẹ́ ń bẹ́ o ẹ̀wọ̀n àdájẹ́ ní o kíní kan o ó ní a 48 billion naira contract tí wọ́n gbé jáde nípa wípé à ń sọ ọ̀pá epo yìí tí ọ̀làkàǹtì lórí tí gbogbo ẹ̀ wọnú ara wọn bàbá wa gbọ́ iléeṣẹ́ tí wọ́n gbé kinní ọ̀hún fún náà nígbà tí yá àbá lọ́dí ẹ̀ mọ́ra wọn ojú èèyàn lásán kì í sàwọn ọmọ ológun ojú omi kí sì níṣẹ́ tí àmọ́ gbọ́ pé àwọn ọmọ ológun ojú omi wà fún ní àwọn ohun àlùmọ́ọ́nì wa tí ń bẹ lójú omi àti kán mọ́ bá àkógun ja Nàìjíríà láti ojú omi àmọ́ ọ̀pá epo kí ló dé tí fi ń dá wàhálà alẹ̀ ǹjẹ́ só yẹ kó jẹ́ páràlú ni àwọn gbé kinní ilé lọ́wọ́ fún bí ẹni pa ń fi ọ̀rọ̀ Nàìjíríà ń fi sọ àwọn tí wọ́n ń gbẹnu sí ń bẹ̀ gangan. ọ̀rọ̀ yẹn tẹ́ bá ní kí n sọ máa ta sáwọn tó yẹ kí n ta sí báyìí bọ́ ti máa sọ ṣá. láàrin ìṣẹ́jú kan sí méjì torí a ṣe ojú là pé lé àkókò ti lọ. indisciplined act ni nígbà tí civil defence wà níbẹ̀ tó yẹ kó máa sọ láti máa sọ infrastructure. tí à ń fún ní salary tí à ń san owó oṣù wọn ń gba salary san ń gbowó oṣù wọn ń gba gbogbo ẹ̀ àwọn naval officers náà wà ń bẹ̀ tí wọ́n lè máa ṣọ́ and everything àwa ń sọ pé àwa ń fún àwọn ọmọ gànfẹ́. sọmọ gànfẹ́ ni torí wọ́n rẹ́gísítà kinní kan tí wọ́n pè ní tantita security o. anybody can actually register anything ẹ jẹ́ sọ fún yín àwọn ọmọ gànfẹ́ tí máa dárúkọ fún yín ẹ rí pé àwọn ọmọ gànfẹ́ ni wọ́n àwọn tí wọ́n kàn tí gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n pera wọn ní militants àbí the warlords of those days the militant leaders wọ́n fún Asari Dokubo òun náà gbà pé kó máa ṣọ́pàá epo Tom Polo ó gbà. government. yes Tom Polo ó gbà kí lórúkọ Jonathan ìyẹn fún ààrẹ Gani Adams. yes ẹ wá wo orí rẹ́kọ̀dù náà. ààrẹ náà wà lára àwọn tí wọ́n wà ń sọ epo ọ̀pọ̀ epo. billions of naira ló gbà n pé kóhun tiẹ̀ short teacher for like how many months 3 months or so ó dàbí pé ní 2015 náà fún òun fọ n pé kó kàn ṣọ́ ọ̀pá epo kí ni Gani Adams ń ṣọ́ nínú ọ̀pá epo tẹ bá dẹ̀ wo àwọn èèyàn yìí pátápátá àwọn èèyàn tó ti dà lóru in the past irú Gani Adams nígbà tó ń arrest ẹ̀ òun pẹ̀lú Asari Dokubo ọjọ́ wà lẹ́wọ̀n ni
ipe wọ́n ń pààyàn káàkiri lẹ́kọ̀ọ́ alumni ni wọ́n whatever things like that àwọn yẹn ni ẹ wá ní kọ́ máa jọ kí ni iṣẹ́ kí ni iṣẹ́ ọ̀pá epo wo ṣé àwọn àbí àwọn tí ó jẹ́ pé àwọn èèyàn wọn gan ló ń bẹ́ ọ̀pá epo ṣé kò ṣe àwọn Niger Delta boys yìí àwọn militants ló ń bẹ́ ọ̀pá epo yẹn nígbà yẹn àwọn iná látún wá gbélé lọ́wọ́. tẹ wá pé ọ̀gá wọn ń pé kọ́ máa ṣọ́ ẹ kàn sọ àwọn èèyàn di multi-millionaire débi pé multi-billionaire débi pé èèyàn kan á lówó lọ́wọ́ á náà fẹ́ lọ gba ààrẹ àgbà táìtù ààrẹ gba ilé ìgbà owó rẹ̀ ṣe owó náà fi ń gba gbogbo ẹ kàn sọ wọ́n dolówó overnight. àwọn tí wọ́n wá ní kan tó wá decentralize ẹ̀ yí nǹkan báyìí nìsín. kò ní ọ̀ need láti decentralize everything kẹ́ má gbé fáwọn ọmọ gànfẹ́ mọ́. kán gbà gan lọ́wọ́. kẹ́ gbà lọ́wọ́ wọn ẹ jẹ́ kí àwọn civil defence wọn. ṣé ìṣèpá tó fẹ́ dà lóru nù ẹ̀yin náà sọ pé àwọn jàǹdùkú àwọn ọmọ gan fèrè. tí ẹ̀yin náà bóyá tẹ bá dà lúrú díẹ̀ bóyá tẹ sọ pé àwọn ìjọ ń jà tẹ lọ my 12 and everything bí Gani Adams ṣe ń gbà yẹn tẹ bá wọn jàǹbí tẹ kọlù wọn whatever bóyá á wò ó pé alágbára àbí kẹ ṣe bí àwọn ọmọ Nàìjíríà àwọn dòkúbọ̀ tó jẹ́ pé bóyá kẹ máa sọ bombs everywhere kẹ dà lúrú wọn á padà pè yín ìpè ẹ̀yin náà ẹ wá gba contract does that make any sense to you? àwọn ọmọ gànfẹ́ ni wọn mi ò fẹ́ mọ táìtù tẹ fún wọn àwọn ọmọ gànfẹ́ ni wọn. ọ̀dà jẹ̀bẹ̀ là ń pọ́n ní nǹkan nù à ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà 09062011025 09040401025 kí ni tí ojú là pé sọ ń bẹ̀ wọ́n. hello. ẹ ṣeun o kọ yín o. wọn ní jíjí láṣọ lọ. àmì àṣẹ Èdùmàrè àtẹ̀yìn náà. ìjọba tí láti Ìjẹ̀bú Ayéké má ṣe kà wọ́n. a wà pẹ̀lú yín. lórí àwọn ọlọ́pàá yẹn bí Mr. Barrister Stephen náà ṣe sọ yẹn èmi náà ò fọwọ́ sí pé kán kú òun bẹ́ẹ̀ ká máa ṣe stop and search ṣùgbọ́n tó wà ń bẹ òjò pé láti lè sọ pé wọ́n fẹ́ ṣáàṣì wa yẹn káwọn sọ fún pé kán ní sùkà kọ́ ṣáàṣì àwọn yẹn náà ẹ má jà àrà kò ń ṣe lórílẹ̀ Nàìjíríà yìí o torí ìṣòwò tó máa fi dá inú gan lásán gan-an kó máa kọjá pé jẹ àwọn tó ṣe bandit gan lè dá wọn dúró bẹ́ẹ̀ because bọ́ọ̀lù jẹjẹ tẹ kájọ sọ pé ká ṣèkì àwa yẹn wọ́n ti ń gbébọn sókè ti ń kọ́ kí wọ́n ti ń dojú ẹ̀kọ́ yín lè pẹ́ yín ká fẹ́ lè máa gbọ̀ngbọ̀n kọjá nǹkan tẹ̀ ṣe o tó túmọ̀ sí pé kò lè work láti fi káwọn kọ́ ṣáàṣì wọn o títàṣì wọn lẹ́yìn ká dúró tí wọn kẹ́ ń gbà kẹ́yàn kámẹ́rà àwọn àìwá ń gbà yẹn ó túmọ̀ sí pé yàn lẹ́bọ̀ lẹ́rù ni o God bless Nigeria. ọ̀dà ẹ ṣeun ẹ jẹ́ wo ojú ìlà pè mí níbí ètò òṣèlú. hello. ètò òṣèlú. ẹ ló kọ yín. tọ ẹ tún lò lápá ọ̀dọ̀ yín bẹ̀rù. hello. hello ẹ kúrò lẹ́ o. ẹ ṣeun ẹ kú rọ̀lẹ́ ètò òṣèlú. orúkọ mi ni Adébàjẹ́ Aláyàkí àti Lẹ́kì. a wà pẹ̀lú yín. lórí àwọn tọ́nà sọ ọ̀pá epo yẹn Yorùbá bọ̀ ọ́ ní olè ló mọ ẹsẹ̀ olè tọ̀ òun náà ṣe fi gbé fún àwọn tó ń sọ because ọdún ń bàjẹ́ nígbà yẹn láyé Niger Delta ọkọ̀ tó gbé fáwọn tó ń bolo pọ̀tọ̀ wọn náà lọ tún lè gbé fún láti gbà kan gbé fún wọn náà ṣẹ́rí pé kíní ẹ̀ wà sí kí ọ̀dí ẹ̀ débi pé àgbọ̀ pé wọ́n tún bẹ́ẹ̀ ń bì kan mọ́ bẹ́ẹ̀ ń bì kan mọ́ ọ̀wọ́n náà ló lè sọ kò sẹ́ lómi tó lè fẹ́ pé fáwọn civil defence náà wọ́n ń gbẹ̀yìn bẹ̀bọ̀ jẹ́ lọ́dọ̀ wọn náà tó jẹ́ pé àwọn náà tún máa wò wọ́n gbà ẹ̀ so bóyá jẹ́ yìí àwọn náà lè sọ àwọn ẹsẹ̀ ó lè ló mẹ́sẹ̀ ó lè tọ̀. ọ̀dà ẹ̀yin wí ẹ̀yin sọ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ tí barrister náà sì sọ ṣáájú lẹ́ẹ̀kan nígbà tá à ń sọ̀rọ̀ ó ṣe Àtíkù kò ṣàtíkù ẹ fi ọ̀rọ̀ olè ló máa ṣe olè tọ̀ lórí àpáta ẹ fi ṣàkàwé rẹ̀ ńgbà náà lẹ́ẹ̀kẹ́já tún fẹ́ yọkàn yẹn ká fi kún ètò òṣèlú. ètò òṣèlú. àwa ara wa ni. Lẹ́kì bíi látẹ̀fẹ́ lẹ́kọ̀ọ́ ọmọ àkí barrister Stephen ọmọ Bọ́lájí Ọkọ́yà nígbà gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ látàárọ̀ ojú ọ̀rọ̀ ni wọ́n sọ. ní Nàìjíríà yìí Ọlọ́run kó bá wa tún ṣe Ọlọ́run dẹ̀ bá wa ṣùgbọ́n àwọn olórí wa náà ni ẹ wo gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ sí ǹjẹ́ àwọn tán ní kó wá ṣọ́ wa ìṣọ́ àwọn gan ṣé kí wọ́n ọ̀ṣọ́ ọ̀daràn lóòótọ́ ẹnìkan bá débẹ̀ olóhùn ààrẹ ìkíní kọfìnà Yorùbá land ṣé ti Yorùbá land ni àbí ibi tó ti fi jẹ gbogbo ọ̀nà àdùmọ̀kọ́rọ́ iná gbà ń kó gbogbo ẹ̀ wọ́wọ́ níwọ̀ ní jẹ́jú tínú wọn gbà lọ bí wọ́n ṣàṣe tó dáa gbogbo àná ló máa di àmúpìtàn ìtàn la máa dà ńlá ayé ẹ̀jẹ̀ wọn bá ilé tó bọ̀ Nàìjíríà ò ní dàrú àníṣòfò kó tó tọ́lẹ̀ o. àdà o ẹ ṣeun o a ní sọ pé àdọ́gbọ́n gbọ́ ọkọ̀ tí wọ́n sọ àgbọ́ gbogbo wa náà lápadà wà á dìtàn àmúpìtàn. gbogbo alamadi wọn àmúpìtàn lọ́jọ́ iwájú. There was a time there was a guy called Abolaji Okoya. bẹ́ẹ̀ni. He's no more. ẹ jẹ́ àmọ́ fi yún ká máa fi gbéra ká máa fi ṣe lọ.
gbogbo ọmọ nàìjíríà ní tilẹ̀ tó kọ all over the whole world ẹ ṣeun adúpẹ́ o ẹ̀dẹ̀kú tẹ̀tí sí o ó dàbọ̀ àtúnbọ̀ máa pàdé. tó a pàdé tó bá di lọ́la lórí ètò Sabenko pẹ̀lú àkọ́tún àwọn àlejò tí a ti ń péyàmọ́ rẹ̀ kalẹ̀ sí etí ìgbọ̀nyín ẹ ṣeun tẹ̀yìn kan ní Eagle 102.5 FM láàyò Sodiq Ademola ló kọ́ mi ire o. ó balẹ̀ ó milẹ̀ pẹ̀lú ara ọ̀tún ìkànnì tẹ́ ti máa láǹfààní láti lè máa jẹ̀gbáládùn ìròyìn ẹ̀fẹ̀ orin àgbọ́dúnú tòun ti ìròyìn eré ìdárayá tó mú yẹ Eagle FM 102.5 afẹ́fẹ́ ayọ̀ tí ń fẹ́ ní ìlẹsẹ̀ ìjẹ̀bú no dull moment with Eagle FM 102.5 ní frequency modulation wa tẹlukọ́ tètè bọ̀lùkọ́ Eagle FM ṣe nọ́mà ní sàmọ́lì ìta wàyí òun láyé ń gbọ́ Eagle FM 102.5 the mind and the mouth of the people. Imagine having the Eagle's vision, its speed or its fearlessness. Now that's your reality with Eagle 102.5 FM. Be more, be up there with us. Listen, learn, relax. Eagle 102.5 FM. The time is 6 o'clock. Gẹ́gẹ́ láago mẹ́fà lù. We are up there with you. Live from the Reverend Dr. Femi Bosuidowu Live Studio. This is News Grill on Eagle 102.5 FM. On News Grill this evening, President Tinubu approves minor cabinet reshuffle, sacks Edo Dangiwa. INEC dismisses partisan tweet as fabrication. EFCC warns against imposters staging fake sting operations. On the foreign scene, Trump signals possible bombing if diplomacy with Iran breaks down. And on sports, transfer interest grows for Super Eagles defenders winger. Good evening and thanks for staying with us on Eagle 102.5 FM Ilese Ijebo, broadcasting live from the Reverend Dr. Femi Bosuidowu Live Studio. This is News Grill. I am Debo Obarutumi. President Bola Tinubu has approved a minor reshuffle in the Federal Executive Council aimed at improving governance delivery. According to a statement from the Office of the Secretary to the Government of the Federation, George Akume, 2 ministers have been affected. Former Finance Minister Wale Edun has been replaced by Taiwo Oyedele, while Ahmed Musa Dangiwa of the Housing Ministry is to hand over pending confirmation of his successor, Mutakar Rabedama. Before the reshuffle, Taiwo Oyedele had earlier held the position of the Chairman, Presidential Committee on Fiscal Policy and Tax Reforms in July 2023. And Minister of State for Finance in March 2026. The government said the changes are part of effort to strengthen coordination and improve delivery under the renewed Hope agenda, with a handover deadline set for April 23, 2026. In other news, a Kaduna State High Court has ordered the remand of former Governor Nasir Ahmad
El-Rufai in ICPC's custody, pending a ruling on his bail application in the first week of June. Trial Judge Darius Kobo adjourned the decision after hearing argument on the application in a case involving amended 9-count charges of alleged fraud, abuse of office, and corruption filed by the Independent Corrupt Practices and Other Related Offences Commission. The prosecution opposed the bail, citing fears that the former governor could interfere with ongoing investigations, a position rejected by defense counsel Ukpong Akpan, who described the court stance as unjustified. Akpan also alleged political undertones in the case, noting that the defense would challenge the decision through legal means while urging supporters to remain calm. The case was adjourned to June for ruling on the bail application and continuation of proceedings. Elsewhere, the Court of Appeal in Abuja has dismissed an appeal by Julius Abure challenging the leadership of the Labour Party. A 3-member panel upheld an earlier Federal High Court judgment recognizing the Nadi Usman-led caretaker committee as the legitimate leadership of the party. Delivering the lead judgment, Oyejoju Oyewumi had held a prior Supreme Court of Nigerian ruling had already settled the dispute by declaring Abure's tenure expired and nullifying the convention that returned him. The court ruled that the caretaker committee was validly constituted to fill a leadership vacuum and affirmed that Independent National Electoral Commission must recognize Usman's leadership. It also dismissed claims of denial of fair hearing, describing the appeal as lacking merit and an abuse of court's process, and fined Abure 10 million naira for wasting judicial time. To election matters. The Independent National Electoral Commission says an alleged partisan tweet linked to its chairman, Professor George Shankwiton, is fabricated and aimed at discrediting both him and the Commission. INEC's ICT Director Lawrence Bayode said a forensic review found the post to be fake, noting that the account in question was recreated in 2026 and manipulated to appear as a 2023 post. Yeah, it's just straightforward. The agenda is just to discredit the Professor Joash Amopiton. That's just the agenda, just to discredit him so that they can discredit the work of the commission. That's not what the forensic report is reporting. But I can also challenge you to go. Well, even if the original post is deleted from the check that was carried out, that thing should be somewhere. Yeah, well, if you say it's not comprehensive, that is why the system is there. So why do you think that if we capture something and leave us other things? When the MPF and CCC start doing their job, I think we should just leave it to them. Let them do their job. Let them. He described the incident as possible digital impersonation and warned against relying on unverified online content. Baude added the investigations by the police and cybercrime authorities are ongoing, expressing confidence that the findings will ease public tension. The Independent National Electoral Commission has assured residents of a peaceful, free, and credible governorship election in Osun State on August 15. Resident Electoral Commissioner Oluwatoyin Babalola gave the assurance while addressing protesters in Oshogbo, promising that every vote would count and that necessary measures are in place to ensure transparency. She described concerns over the transfer of former Rec Motiu Agboke as understandable, for maintaining that the move followed due process. Meanwhile, INEC confirmed Agboke's redeployment to Ondo State as Rec, citing his experience and track record in election management as key to strengthening credible electoral processes. A fresh wave of defections has hit the House of Representatives as lawmakers switch parties ahead of the 2027 elections. Deputy Speaker Benjamin Kalu announced several defections during plenary, saying the movement reflects democratic freedom rather than a drift toward one-party dominance. Among the major changes, Thaddeus Atta of Lagos left the Labour Party for the African Democratic Congress, citing internal leadership crisis.
The People's Democratic Party, PDP, lost 5 members to the APC, ADC and Accord Party, while the APC also recorded some defections to opposition parties. Lawmakers attributed the shift to internal party disputes and political positioning ahead of 2027, with analysts noting increasing realignments across party lines. Talking politics. Former Vice President Atiku Abubakar has expressed concern over alleged manipulation of election results at collation centers, calling for stronger safeguards to protect electoral integrity. He spoke during a meeting with the Coalition for Democracy movement led by Jibril Shehu Mustafa, where discussions focused on vote protection and democratic reforms. Atiku commended the group's support and reaffirmed commitment to defending credible elections. Meanwhile, the ADC National Legislators Forum, ADC-NF, has criticized President Bola Tinubu over his description of the party's convention as a street convention, warning against actions that could undermine democracy. The group through spokesperson Nene Ukeje urged respect for democratic institutions, separation of powers, and judicial independence amid ongoing political and legal disputes. Meanwhile, a political analyst, Bayo Anyanga, has criticized the Ogun APC stakeholders meeting that reportedly endorsed Governor Dakwa Abiodun as a consensus senatorial candidate for Ogun East. Speaking today on Eagle 102.5 FM's Frontline, Anyanga said the exclusion of Senator Gbenga Daniel from the meeting raises concerns about internal democracy within the All Progressive Congress. He argued that true consensus requires the voluntary agreement of all aspirants, adding that the process cannot be valid if key stakeholders are sidelined. Anyanga, who is also the president of the Jebu Northeast Forum, INF, described the endorsement process as flawed, insisting that party guidelines and Electoral Act demand proper documentation and inclusiveness. Yeah, it's just straightforward. The agenda is just to discredit the Professor Joash Amopitan. That's just the agenda, just to discredit him so that they can discredit the work of the commission. That's not what the forensic report is reporting. But I can also challenge you to go. Well, even if the original post is deleted from the check that was carried out, that thing should be somewhere. Yeah, well, if you say it's not comprehensive, that is why the system is there. So why do you think that if we capture some things and leave us other things? When the MPF and CCC start doing their job, I think we should just leave it to them. Let them do their job. Let them. He also noted that claims of Daniel's suspension do not justify his exclusion, as the party's national leadership has not made a final decision on the matter. Meanwhile, callers who participated in the program also aired divergent views on the development, while some condemned the alleged imposition and called for adherence to due process. Others urged party leaders and elders to intervene and prevent further division within the Ogun APC. Now, what they did yesterday now, one of the rules states very clearly that when you are having a consensus, all the candidates must agree, and it must be in a written form that they have agreed to it. Now, yesterday, not only a major and the serving senator, I was thinking that the right of first refusal will be given to Gbenga Daniel, and I think that's how it's supposed to be. Because look at APC now, APC general, everybody is saying that the serving president, should go for another time. I think that's the right of first refusal. And I think it's not like that almost everywhere in the world. I believe that it's supposed to be a work continuous in a state. OGD has been doing some things that we are already enjoying in Ogun East. Especially, let me just mention this: the creation of Ijebu State that he has been fighting on. That we are praying to come to success. But now, I don't know why we want to be selfish. Mr. Bayo said they can't call this for us as consensus. It's not possible. Why must we enter through the back door if we have actually performed? Irrespective of whoever is involved now, I'm not mentioning anybody. Must everything be through the back door?
Must we be begging politicians to give us a crumb from the table, and then we can roll on the mud like a pig for human beings like us? We have some of us who are just 50 years, 55 years, 60 years, that will at least aspire to be all this. But we will be looking for somebody who is 55 years, maybe plus or minus our own age, pleading. Why are we not aspiring? And then we do good things to make things better. They were together now. We should have to say that when I saw these two gentlemen at Gebudi, I know that at the end of the day, there will be a rough fight. Because the president, Prince Dapo, is asking to be in the Senate. At the same time, the former governor will have a. But by and large, I still believe that they should go to primary. At the end of the day, a winner will emerge. The Economic and Financial Crimes Commission has warned Nigerians about rising cases of impersonation and fake sting operations by criminal groups posing as state officers. In a statement on its X handle, the Commission said fraudsters are targeting young people around eateries and public places, using fake uniforms and illegal detention tactics to extort valuables. It also raised concerns about criminals harassing motorists with fake accusations, as well as online content creators staging fake EFCC raids to mislead the public. The agency urged Nigerians to remain vigilant, stressing that all legitimate operations follow due process and official procedures. You are listening to News Grill on Eagle 102.5 FM. Coming up, FRSC rescues victims in Lagos-Ibadan Expressway crash. Chad to deploy 1,500 troops to Haiti amid rising gang violence. These and more shortly. You think you've got eyes, nose, and ears for news? Then the Eyewitness Report feature on the Eagle FM 102.5 app is made just for you. Simply download the Eagle FM 102.5 app on Google Play Store to get started today. Hello. Eagle 102.5 FM, up there with you. Welcome back. The Federal Road Safety Corps has rescued 2 persons trapped overnight in a truck collision on the Lagos-Ibadan Expressway. The crash, which occurred around 10:17 p.m., involved 2 trucks, leaving 5 of 7 occupants injured. Officials said the incident caused by overspeeding and loss of control. FRSC spokesperson Superintendent Route Commander Odunsi Ofolabi said the victims were taken to Victory Hospital, Ogere, while recovery operations continue due to difficulties separating the vehicles. The Ibadan Bond lane has been closed, with traffic diverted, and motorists advised to expect delays as clearance efforts continue. Now to business. The federal government has dismissed allegations of revenue diversion from FAC, insisting all deductions are lawful and not aiding spending. Minister of State for Finance Taiwo Oyedele said the claims arose from a misrepresentation of a World Bank report, explained that deductions cover legitimate obligations such as statutory transfers, cost of collection, refunds to MDAs, and security and intervention spending, stressing they are not misinformed. Oyedele added that recent reforms, including improved petroleum revenue remittance, are boosting transparency and increasing funds available to all tiers of government, while urging responsible reporting to avoid misleading the public. Odukbolu Ibrahim has more business stories.
Nigeria imported about 61.7 million barrels of crude oil from the United States between January 2024 and January 2026, despite being one of Africa's leading oil producers. Data from the U.S. Energy Information Administration shows the import rose sharply after years of almost no crude trade between both countries, with analysts linking the increase to the start of operations at the Dangote refinery in 2024. Official data shows the country exported more than 300 million barrels in the first 10 months of 2025 and over 55 million barrels in January and February 2026. The development allies growing reliance on foreign crude to support local refining, even as Nigeria continues to export large volumes of its own crude oil. The federal government has placed an import ban on 17 categories of goods, including bagged cement, frozen poultry, sugar drinks, soaps, detergents, and ballpoint pens as part of new fiscal measures for 2026. The directive was contained in a circular dated April 1 and signed by the Minister of Finance, Wale Edun. According to the circular, the affected products are mostly imports from countries outside the ECOWAS region and form part of a revised import prohibition list. Other items affected include pork and beef products, bird eggs except for breeding and research, refined and crude vegetable oils, sugar, cocoa products, tomatoes, medicines, waste pharmaceuticals, fertilizers, cartons, hollow glass bottles, and selected iron and steel products. The government says the decision is part of wider tariff amendments covering 127 items aimed at strengthening local production, reducing import dependence, and supporting economic growth. Mudupoluwa Ibrahim, Eagle FM Business News. On the foreign scene, United States President Donald Trump says he expects bombing to resume if no progress is made in peace talks with Iran, warning he does not want to extend the current ceasefire set to expire tomorrow. Iran, however, continues to reject returning to talks under current conditions, with its foreign ministry saying there are no plans to re-engage with Washington, and senior officials accusing the U.S. of trying to force surrender rather than pursue genuine negotiations. Earlier, Iran's parliamentary speaker said Tehran is preparing what he called new cards on the battlefield if hostilities with the United States restart. Meanwhile, the Pentagon says U.S. forces boarded a sanctioned tanker overnight in the Indo-Pacific without incident, saying the move was aimed at disrupting illicit networks supporting Iran. Mudupoluwa Ibrahim is on standby for more foreign news. Chad has announced that to deploy 1,500 troops to Haiti as part of the UN-backed international